Yoruba bo won ni Ilè Fęę Mo alakisa ti njo loru igba ku igba ti Yoruba ba lo owe yi won so fun enikan wi pe asiri nkan to nse o fe tuna on to nse nkoko o fe bo si gbangba eleyi se dede pelu awon ese oro Olorun kan papa to soro nipa idajo ojo idajo ti gbogbo wo farahan ni waju ite Kristi lati gba idajo nta se ninu aye gege bi kristeni okan lara awon ese iwe mimo yen ni iwe Korinti keji ori ikarun ese ikewa o ka bayi wi pe nitori pe gbogbo wa ni o gbodo fi ara han ni waju ite idajo Kristi ki olukuluku le gba eyi ti o se gege bi eyi ti o to si nigba ti o wa ninu ara iba ase rere tabi buburu apolopo kristeni ni akoko ti a wa yi ni won oronu ojo idajo mo won oronu igba ikeyin won oronu won ti gbagbe wi pe a o farahan ni waju ite idajo Kristi nse ni won ro pa won gbon nse ni won so Olorun di eni ti won jo n gba bolu lori papa won ge Olorun lege won so ara won di eni to n ge Olorun lege bi Tiago won so ara won di Maradona mo Olorun lowo won ro wi pe Olorun o ma li awon kaakiri won ro wi pe awon gbon won o mo wi pe ba se gbon nile oko be na la gbon nile ale won ro wi pe aya awon gbon won o mo wi pe ogun pe Olorun gan na ntiro won ro pe awon le se ka won mu je won o mo pe ohun gbogbo ikoko gbogbo o loju Olorun to ojo kan bo ti gbogbo won farahan ni waju te idajo Kristi bibeli wi pe ohun ikoko gbogbo o la o mu wa si gbangba kilode ti a o mu ohun ikoko wa wa si gbangba nisin ki Kristi ba wa se idajo re ko saanu fun wa ko dariji wa ko gba wa ti a nsun di ojo waju nigbati Kristi o fi han gbogbo ijo re kaakiri gbogbo agbaye ti gbogbo wa o pejopo ti o wa dabi esin ni ojo na Yoruba wi pe ojo esin ku si dede ojo eleya kola gbogbo awa ti a je kristeni ti a n gbegbe aye ta mo pe ko do mo Olorun ninu ni koko kilode ti a o se atunse aye wa ko to di ojo na ti gbangba o dekun ti kedere o bewo ti ile o mo ta tun tan dan ti o ni sibi ta fe lo mo ti o n gbogbo ikoko ta ti se ti Kristi o si mu wa si gbangba ti o san ere fun gbogbo wa awon to ba se rere yo san ere rere fun won awon ti won de se buburu yo san ere buburu fun won ojo na ni je ojo esin fun wa temi ṣùgbọ́n ẹgbẹgbẹ̀rún àmì òràn àtúnṣe àti ìyípadà ayé wa ló ràn án kó tó di wípé yóò pẹ́ jù fún wa olúwa ó ràn wá lọ́wọ́ bí a ṣe ń ti àtúnṣe ayé wa lórúkọ Jésù.